Ekin we dona ma o gana we mi e fearless no ma fear na kin we mu o ro we ni go na kin ah o jo ko na e na e ta le yo o be no ko no o we ni e ko egbe na ah o we ni we iya me bo gbe iṣẹ́ o iya me bo gbe e na ni me yin yin ra ni esin yin ra ni ona pa kewe krita yo mu re iya gbe hun e na mo le gbe e de on wa ono e go de ra go wa ono e go de ra go wa o de ro wala je na nya o de wala e ro pa no gai akenu we mo gi ruwe ọ̀rọ̀ we ni ruwe we iri yo wa bi mo ko nu ri ene agori gai o mo wa to uri ne to aja de ku iṣẹ́ o iṣẹ́ ọmọ ro he ya fe wo obi na eyo ọ̀rọ̀ we ku yo olókùnrin lọ gbọ́ ọgbọ́ ẹ̀yà àwọn yẹn wa agori emi una ma o gai e ga bi ti ne fearless we te me ma we gai ben wa me na ọ̀rọ̀ me wa to igbo be ko sin wa igbo ni we lo ni be na ona wi yẹn bi eyo o ha wo ya na ti we ha èyí kere ní kin ati ha e ti o ya fe ime wo do ano ai ni kwa wo ya ho abi I force you mi na mi o did I force you die did I force you ẹni wọ́n dá ọ̀rọ̀ me a da ìṣùn ẹ̀ ìmọ̀ ya lóyún wa náà you understand did Ah, fear I with you. ime no where did I force you yani ni se poka e okay do did I force you ọ̀nà wí dá ẹni wọ́n fẹ́ lọ ṣe yí dá ika ma we o go nyamo we tu ki an gba oge me go mo ni ba wa we because you go idi na me no ka wa ọ̀tá ló bọ̀ ẹ̀wẹ̀ ọ̀tá bọ̀ ẹ̀wẹ̀ ìkìnnà wọn mẹ́ta ya na e wi awon na u ya na e tama e wa awon na tama kweyo o ma kweyo ejidi la owo mo ke to bo ati wa mi o ya wo mo ke to bo ro owo wa igbo la wa ige awo ya ye ni mo do no o sha ogbo na ogbe na ona no ma dájọ́ ayo wa de lugbe o wa lugbe na wa luwe o wa lowe mo lo wa lowe obi me now maybe ifono me gbogbo ge kweyo ama de na kwe ge we ri yan e ti afa lo bori sa wona ti ya sa wona kole ya ona kole ala mo video is a gbe egun ge awo ko mekin imi akugbe bon iwa wet awo ko mekin iwa wet ju na ya gun ju na ya flow sẹ́sìn ma sister ata be don is sister kweyo o wa mo me ha mo wa na we abio mo ko ngwe ri eni sister o wa mo we be ge okoro ni wo na ona ekwe mu we eno ga mi won na tupa eno ga mi won ona tupa mu eno ga mi won na tupa mu owo bori dia tama ile o ma gbon gele no o sete emi no mo yes ẹ̀dọ̀ mẹ́gbọ́ lọ eno ke no ma no gie enugie okare we say oba me gini a ayi nu we no gi ayi nu we e mata no o pe o you see ba ro re o gi ebi ya bu e o ya fe wo bi na o iṣẹ́ be na giro e me ni ata mo wo do mi e ko me la ogwa àwọn fa gwa do ẹ̀rí ọ̀wọ̀ pẹ́pẹ́ sí ọ̀rẹ́ láwà wá ìbọn fi èrè pè ní lọ́rẹ́ bá lọ tí a bẹ̀rẹ̀ tí mọ́ rẹ̀ wà lábàá á tí ẹgbẹ̀rẹ̀ ọ̀jẹ́ ní ọ̀rọ̀ rẹ̀ ní inú ọmọ ìgbé mẹ́kwà lọ inú kí wọ́n mọ́nu wẹ̀ mẹ́kwà lọ ọmọ kóyọ sí bàbá yìí kí bàbá kí o mẹ́rin bàbá kí o mẹ́rin àwọn ọgbẹ́ fìmẹ̀rí tí a bẹ̀rẹ̀ nakmu ege bẹ́ẹ̀ni mẹ́kàn náà wọ́n ẹwẹ́rọ̀ pa ọ̀rọ̀ mi náà wà pàápàá yẹrẹ ma ẹ̀rọ yẹn wọ́n kò tẹ̀ ibà tí a bẹ̀rẹ̀ orí yẹ kò yẹ ọ̀pọ̀ yẹ wà
ọlákẹ́ àwọn mi náà fi ọmọ ìlàwà fi ọmọ ìhẹ́ nìyà ọ̀dọ́ ẹ kí ni wà tó wà wọ́n tẹ̀mẹ̀ nù ẹ mẹ̀kú wà dẹ́tù wà tó wà bá wù mí. ẹ̀rọ tó bọ̀ yẹ. wọ́n agbọ́lẹ̀ dẹ́kan rẹ̀ mọ́ ní àgbẹ̀ dandan. Okay. I will give you reply. Get reply. Ẹ wọlé. Ẹ wọlé. Oye. Fi ọmọ ìhẹ́. Oye wà á kú ọ. ọ̀tún ẹgbẹ̀ wọn. Wà á mẹ́tì. Wà á mẹ́tì. Aga. Àyàn wẹ́ẹ́ kọ́nù wẹ́ẹ́ dáyàn. Efílẹ̀ sí dáyàn nù ẹ̀ mí yẹn wà fún mi. bẹ́ẹ̀ fẹ́lẹ̀ ṣe ń lérí àwọn ọ̀nà ẹ̀. Wọ́n gbé lókè gbọ́n rẹ̀ wáyé kò wọ ègbé wáyé kò wọ ègbé. Wẹ́ẹ́ lókè wẹ̀ mú rẹ̀ bọ́nà. Wẹ́ẹ́ wà gbọ́n bọ́nà ọ̀nyẹ̀ mi wà sílẹ̀. Enoge ọ̀nyàmù. Wẹ́lẹ̀ rà wẹ́ enoge wúná sọ gbogbo náà wúná sí àyè. Ààrẹ mi ẹ̀rẹ́ ọ̀wẹ́. Ààrẹ mi ọ̀wẹ́. Ilé ìbípò ọwọ́ kìí ọmọ yàpá sí ara ṣayé pẹ̀lú ọmọ pàṣẹ ọ̀nà ẹgbẹ́ o ṣe tí fìyẹ̀kún ọmọ kan wẹ̀rọ iye sẹ́ àtàfíà yẹ ẹ̀kún ẹ̀dá ìgbèròjọ́ ọ̀tún ẹ̀ náà ìfẹ́ tó nìkan tẹ̀ nìbọn kàn ẹ́ náà wọ́n máa dàbẹ̀ yìí èmi ẹ̀ka wọn máa bla ọ́ lọ́wọ́ bọ́ pa. Wẹ́ẹ́ mú yọ o.